ayaba tí ó bá bímọ mọ́ ní wà nídìí adé. Ọmọbabìnrin ni ó wá jẹ́ alágbára léè tó yẹ pé gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n mọ̀ wá dásàkọ́lẹ̀ f'Aláàfin. Ààfin Aláàfin Ọ̀yọ́ níbi tí a ti bẹ̀rẹ̀ ètò lónìí. Bẹ́ẹ̀ sì ni lónìí a ó mọ̀ bẹ́ sínú ìtàn tó pọ̀ nípa ìlú Ọ̀yọ́. Ìtàn tá a mọ̀ bẹ́ sí, a ó bẹ́ sínú ìtàn Ọ̀yọ́ ilé àti Ọ̀yọ́ tí a wà yìí ní eléyìí tó jẹ́ Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹrin. A sọ̀rọ̀ nípa àwọn ayaba, a sọ̀rọ̀ nípa Baṣọ̀run, a sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá lápapọ̀. Ẹ máa bá wa ká lọ. Orúkọ mi ni Ọmọọba Ọláìdé Adéyẹmí. Lórí ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn, ọmọbabìnrin ni ó wá jẹ́ alágbára. Nígbà tí àkókò pé wọ́n ń duyè, èmi náà fẹ́ du ọba. Ọmọọba obìnrin ìjọba ó ní òun ó sì ṣe mérékù fún yín pé òun kì í ṣobìnrin. Mérékù wo ńgbà tí yóò ṣe mérékù ó sì fọ́ gbọ́ ojú ara rẹ̀. Ńgbà tí ó tú aṣọ òkò yọ. Ọ̀fà sábà bí tí a fi ní kàkà bẹ́ẹ̀ òun náà di ọba. Wọ́n ṣàjẹ́ tí gbogbo ìlú bá fi ní bó ti ṣe òkò rí wọn ẹ gbọ́dọ̀ fi sọba nítorí pé alágbára ọmọ ni nínú àwọn ọmọ ọba. Lọ́fà sábà bí tó fi di ọba nù. Ọ̀yọ́ kìlọ̀ ni Ọ̀yọ́ tá a wà yìí. Ọ̀yọ́ Àjàká, Ọ̀yọ́ Ìgbòho, Ọ̀yọ́ ilé, Àgọ́dọ̀yọ́ la wà yìí. Torí pé nínú ọba tá à ti ń jẹ nísìnyí láti Ọ̀yọ́ ilé, Aláàfin tó lọ yìí ló di 44 tí tá a jẹ. So tí ní Ọ̀yọ́ bí láti orí Àtìbà Láwàní Agogo Ọjà, Ládìgbòlù Kíní, Adéyẹmí Kíní, Adéyẹmí Kejì, Ládìgbòlù Kejì, Adéyẹmí Kẹta àti Agólóyè bíi mẹ́jọ àbí mẹ́sàn-án tí wọ́n ti jẹ ní Ọ̀yọ́ tí a wà níbí. Tẹ́ ẹ rí ìlú Ọ̀yọ́, ẹ rí pé ẹ̀ ń gbọ́ Ọ̀yọ́ empire. Aláàfin lọ́lọ́run gbé ilẹ̀ Yorùbá fún. So ìlú Ọ̀yọ́ láti Ọ̀yọ́ ilé náà ni Ọ̀yọ́ tá a wà yìí ti ní agbára. Ẹ rí pé gbogbo ohun tí ń jẹ́lẹ̀ Yorùbá kò sí Yorùbá kankan tọ́jọ́ Yorùbá Ọ̀yọ́. Irú àwọn tí Aláké Ẹ̀gbá nìsín ọmọ ogun Ọ̀yọ́ ní jẹ́ Aláké lẹ́gbà. Léè tó yẹ pé gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n mọ̀ wá dásàkọ́lẹ̀ f'Aláàfin. Ńgbọ́ jẹ́ pé ogún tí Aláàfin jẹ ní orí ilẹ̀, Aláàfin ló nílẹ̀, Aláàfin ló nílẹ̀. So ogún tó jẹ nìyẹn. So gbogbo ilẹ̀ Yorùbá ni wá dá àsàkọ́lẹ̀ fún. So ìlú tó lè pera rẹ̀ ní Ọ̀yọ́ empire ní ìsinyìí wọn kò sí fẹ́ bá a ṣe ń pè lè fẹ́ ládé sí nígbà tá à ń bọ̀ kò sí fẹ́ empire, Ọ̀yọ́ empire ni. Aláàfin lálágbára tí yẹn bá ṣẹ̀ ní Ìjẹ̀bú, tó ṣẹ̀ lẹ́gbà, tó ṣẹ̀ ní Òkè-Ò, tó ṣẹ̀ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ilẹ̀ Yorùbá generally Ọ̀yọ́ wọn ó ti pẹ́ lọ sí ìdájọ́ ẹ̀. Ẹ rí i pé Lọ́fàárù ti sọ wọn Ògbómọ̀ṣọ́ tó náà wá sí tí ẹ pàrokò fún pé kó wá bá Aláàfin. Gbọ̀ngbà tó bá Aláàfin ṣẹ́gun tó Aláàfin ní kó jókòó tó nítọ̀ ẹ jẹ́ kó wọn máa lọ sí ààyè ọ̀dà náà máa lọ sọ̀hún. Lọ́fàádé tí ń jẹ́ sọ̀hún dòní kò sí ilẹ̀ Yorùbá yìí tí ó papọ̀ mọ́yọ̀. Ẹ sì rí i pé èdè Yorùbá tí à ń fi ń kọ̀wé Ọ̀yọ́ ni. Tá a bá fèdè míì kọ́ nínú bí Ìbàdàn ṣe rí yẹn, èdè wọn papọ̀ mọ́yọ̀.
bá a ti súnmọ́ra wa tó bẹ́ẹ̀ ni káàkiri Ọ̀yọ́ yìí ni orírun ilẹ̀ Yorùbá. ẹ ṣe lè sọ fún wa kí ni ìtumọ̀ Yorùbá ṣe rí ìtumọ̀ Ọ̀yọ́ nìsín ibi tí ilẹ̀ gbé yọ̀ ni wọ́n pè lọ́yọ̀. bẹ́ẹ̀ ni kí wàá ní ìtumọ̀ Yorùbá gẹ́gẹ́. ṣe rí Yorùbá yẹn àwọn tí wọ́n ní wọ́n náà ni wọ́n mọ bí wọ́n ṣe gbé kalẹ̀ torí pé bí ẹ ṣe wí yẹn náà nínú ọ̀rọ̀ ló wà ìgbà tí wọ́n tẹ̀fá tí wọ́n dà fa bí pé tẹ́ ẹ bá débi tílẹ̀ tí yọ̀ ńbẹ̀ ni kẹ́ ẹ ti dúró lọ́dọ̀ Ọ̀yọ́ yẹn so ilẹ̀ Yorùbá yìí ní ìsìn àwa ti gbọ́ láti Ọ̀yọ́ ilé náà ni wọ́n ti pè ilẹ̀ Yorùbá so a ò lè sọ gbòde pé tó fa. ẹ béèrè. ẹ jọ kí ni àjọṣepọ̀ tó wà láàrin Yorùbá àti ilẹ̀ Benin. ilẹ̀ Benin àwa la ní Benin ọ̀nà ọmọ Ọ̀kàbí ló wà àwa la ní Benin Àkẹ́ńsọ́ of Benin inú ọmọ Ọ̀kàbí ni inú ọmọ méje tí Ọ̀kàbí bí ni. ṣùgbọ́n a sọ èdè kan náà. tó ṣẹlẹ̀ ni pé n bá fìwé kan hàn yín pẹ̀lú bí ìrìn àjò yẹn ṣe wá wípé gbogbo bí tá a ti sọ̀rọ̀ torí pé ẹ rí i pé Yíbò látijọ́ gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ Yíbò sábà fẹ́ kọjú ìjà sí Yorùbá torí ẹ mọ̀ pé ọmọ ìyá kan náà ni wá so ntọ́ fasábà bí n tó fi jẹ́ pé tọ́ àwa la ní gbọ́dọ̀ pọ̀ ọmọ Ọ̀kànbí ni irú ọ̀ràn yẹn táwa ń ṣe ń bí àwọn náà ń ṣe lọ́hùn níjọ́ kan tá a lọ sí Kútọ́nù tí bá Aláàfin ọlọ́sẹ̀ gbèsè ìyá ikú bàbá ìyá Aláàfin Adéyẹmí wọ́n rán àwa G4 rẹ̀ àwa mẹ́rin lọ sí Kútọ́nù ńgbà tá a débẹ̀ tí bàbá ní ká àdírẹ́sì ká bá a sọ̀rọ̀ gbogbo àwọn ọba tá a bá ń bẹ̀ dìde dúró wípé àpẹẹlẹ tá a gbọ́dọ̀ sí f'Aláàfin la gbọ́dọ̀ sí fún àtòrí pé Aláàfin ló lórí àwọn so tí ó fi tó hàn wá pé àjọṣe wọn ò bàjẹ́ pé nǹkan kan náà jọ ni ṣùgbọ́n lórí àwọn ò Aláàfin ni. gẹ́gẹ́ bí ọmọ ọba tẹ́ jẹ́ ẹ sọ fún wa nípa róòlù ìtumọ̀ ní pé ṣe ìmúlò àwọn ayaba róòlù àti ìtìsọ̀ àwọn ayaba nínú àkọ́. bí wọ́n ṣe. ṣé o fẹ́ gan o pọ̀. ó pọ̀ gan o. bẹ́ẹ̀ ni ìyá ayé máa róòlù àwọn ayaba irú ìyá Alékótó ní ìsinyìí ìyá Alékótó ibi tí àwọn wà yẹn ibẹ̀ ni Iléṣà ẹ̀ so ibi tí àwọn àṣà wà torí pé ní ìsìn ọ̀kan náà àwọn ayaba tí ó bá bímọ mọ́ ni wà níbi adé ni ó wà níbi tádé bá wà àwọn ayaba kan wà tó yẹ pé lórí ọ̀rọ̀ Ifá ni lórí ọ̀rọ̀ Ṣàngó ni lórí ọ̀rọ̀ Bàtálá ni àwọn ayaba kọ̀ọ̀kan kò sí ọ̀kankan nínú àwọn ayaba là á fi ń pè wọ́n níyà bó tilẹ̀ òkọ́jọ́ mọ́ èké tó ní ẹ fi ń jẹ́yà torí ìkíní kọ̀ọ̀kan ló ń kálukú wọ́n gbé lọ́wọ́ ẹni tó gbé Ṣàngó lọ́wọ́ ẹni ó gbé Bàtálá lọ́wọ́ ẹni ó gbé káàkiri gbogbo àwọn nǹkan ìbílẹ̀ yẹn so àwọn òrìṣà yẹn so kò sóòṣà kan kò sí ayaba kan tí ò ní sẹ́jí ń ṣe nínú ààfin là á fi ń pè wọ́n níyà gbogbo wọn níyà kọ̀ọ̀kan. ok ẹ ṣe. mo lérò pé ẹ ti kọ́ nǹkan kan nínú fídíò tẹ́ ṣe wò tán yìí fídíò mi tí mo fẹ́ kẹ́ wò ọlọ́njáde lójú skúrú yìí mo mọ̀ pé ẹ máa láìkì ẹ̀ náà ló jẹ́ kí n recommend ẹ̀ fún yín so ẹ jọ̀ọ́ ẹ bá mi wò kó wá tó di pé mo dánu dúró mo fẹ́ fi àkókò sọ fún yín pé Yorùbá pọ́nbélé ni wàá máa rán wa létí ibi tá a ti ń bọ̀ ibi tá a dé àti ibi tá a ń lọ gẹ́gẹ́ bí ojúlówó Yorùbá kí ìtàn àṣà ìṣe pẹ̀lú èdè Yorùbá má bàa parun la fi dá ìkànnì sílẹ̀ a sì pè ní Abínibí bẹ́ẹ̀ sì ni èdè abínibí wa la yàn láàyò láti mọ̀ sọ lórí ìkànnì kó wá tó dìgbà míì ẹ má gbàgbé láti like ara yín ó dàbọ̀.